نجن صلاتي نجي ونعلم مولانا انت صلاتي ولا نكد ولا ريب في الجد والعلم اخلاك انسان بلغ رسالة مولانا بوعظكم لبلي انا مكدر امراء سلطان قم وايضا كابينا خير سنديدا دليل إن شئت ترضى فهذا سر أحمدنا شيخ الصلاة رفاه فاقه كرانا ياك عند الأشرافين مرشدنا إلى الهداية والعرفان مولانا إلى الهداية والعرفان مولانا الفاصلاتي يا شيخنا ربنا بيتي دبل نبي نعم يا صاحب العز والاكرام والفضل والفوزي قد فاصلت دار لبغيب في علمه قدر الثمن الفاصلات صبروا احمد واجروا بشيء
بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى نبينا ذكره وعلى آل سيدنا محمد صلى الله عليه وسلم صلاة تنجينا بها من جميع الأهوال والآفات آمين وتقضي لنا بها جميع الحاجات آمين وتطهرنا بها من جميع السيئات آمين وترفعنا بها عندك أعلى الدرجات آمين وتبلغنا بها أقصى الجايات آمين من جميع الخيرات في الحياة وبعد الممات آمين آمين يا الله يا رب يا مجيب الدعوات آمين السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أفا لن لا نسل كالني أفا قوم كالي أفا قوم كالي Baba ni ka fi asiko ki gbogbo afa. Ibo mi ta tun lo boya la wa ba. Wa kumunda. Asiko do ma so titi awon eni ti won feran wa manu se si ati oro ta ba ma se. Wọ́n ní tàbá ti dóde ilẹ̀ báyìí. Ara wa la máa kí la máa yìn. Kódà, ẹlòmíì tó wájú òkú òkè rẹ́kọ̀ọ́ kankan mú ń bẹ̀. Nígbà tí ó sì fẹ́ wa tẹ́lẹ̀, kò ní rí tó dá lára wa. Èyí mú mi máa sọ bẹ́ẹ̀ pé ẹ dákun gbogbo ẹni tí kìkì ni. Kò bá dọ́dọ̀ rẹ̀ ẹ má bínú. Àbùkọ́ ọkùnrin ń kárí. Látòrí àrígbàbuwó. Adáwọ́ máa ń fọyàtọ̀. Olórí ọlọ́mọ akéwú. Gbogbo ẹ̀gbá mo fi kí gbogbo àwọn àlùfáà. Adáwọ́ máa ń fọyàtọ̀. Tí ẹ̀ ń bẹ ní ibùdájúkọ mi yìí. Àfọwọ́ Adánlọ́mà. Adáwọ́ máa ń fọyàtọ̀. Ẹ dákun. Òmò oúnjẹ tún láàyè. Gẹ́gẹ́ bí àsìkò ni. Ó máa bọ̀ wá bọ̀ àwọn tì í. Ìmọ̀mù Àpẹ́bí sọ pé àwọn ń gbúdọ̀. Ó wá yà bí mo tún ṣe ṣe. Débí láyé nísìnyí. Tètè débí nísìnyí. Olú sọ̀lá bínú wa sá. Adé àná mo darí ìlọrin. Wọ́n á sọ fún dẹ́fà mi pé bírèkì tó tẹ̀ nísìnyí mò ń gbọ́ kárakára. Ó ló dàbí pé ilé ìpàdé. Ó ló yẹ kó o ti sọ ká ti ṣe. Mọ́tò ti fi ń rìn èmi ejiwo náwó kù bẹ̀. Èmi ẹni mánéjì nǹkan ló mọ́tò. Dá sí kí n fi dé. Ọlọ́mọ. Ó máa fi sọ̀rọ̀ sọ̀rọ̀. Gbogbo oúnjẹ tún lọ́ọ̀yì. Gbogbo ọ̀bùrọ̀ ọmọ tì í. Dákun ṣe kìíní ìdí tí ń ṣe. Gbogbo ìṣẹ̀lẹ̀ bínú wa sábà àtúwọ́ ló mọ̀ ọ́. Àwọn àfẹ̀jẹ̀fẹ́. Gbogbo ọ̀bọ̀. Bí ò bá kú. Ọmọ bàbá wa àwọ̀lù sọ̀rọ̀ yìí. Ni markaz
Bẹ́ẹ̀ni. Ọlọ́run máa bá àdá yìí. A ní. N tún fi tí ẹ dákun tó rí ọ̀hún. N fi kí gbogbo àwa tí a wà níkàlẹ̀ lábẹ́ tẹ́ǹtì yìí. Bẹ́ẹ̀ni. Ó ní ń sanu wa pẹ̀lú rìn. Wàláì. Kò sí ẹni tí a fẹ́ mọ́. Òun ni ọ̀darí nísìnyí. A máa gẹ́gẹ́ bí àsìkò. Ọlọ́run. A ti wá àdá sọ fún ọmọ ìyá wa. Ọlá Nàbí wa Muhammad. Sọlọ́lá wa aleyhi wa sallam. Bá wí. Àtúnṣe ọlọ́ wàrà. Àmì. Àtúnṣe mi ní oore tíra tó pọ̀. Mo bá lẹ́nu láìdùn wa ní jòkó yìí. Àbúzọ̀ ńlá. Oní da fún tẹ́hùn tó mọ̀ tó ń gbéra ga. Láàkà ìrà tí ní orílẹ̀ mi. Èsù ló kọ́ ń tẹ́hùn ní àbí bìbí sùn. Ẹ̀la ọmọ yẹ́ rí kàn sí ipò rú. Ṣé mo pe ìyàwó tẹ́tí àṣíwájú ẹni? Àlọ́ àṣọ́ọ̀ṣì mi nílé àbọ́là ìkìtì sílẹ̀. Àbùkù kátìrà rẹ tó kọ. Kó rẹ ní bó ta. Ọlọ́ ibi ni Jésù wá lọ́wọ́. Òun ló máa kéwù jù. A lè lọ ibi kan àti bàtọ́. Kò sí aṣáájú fún mi kéwù. Wọ́n mọ sọyẹ́ láàánú rú. Èdè máa ń gbé sẹ́tọ̀. Bàbá mi wọ́n lọ́dọ̀rọ̀. Wọ́n mọ sọyẹ́ láàánú rú. Fèlè bá dì í wọ́n lọ́dọ̀rọ̀. A máa tẹ̀lé ìgbà tọ́lọ̀ fún yín o. Ó jẹ́ àmà pé Ọlọ́run kẹ́yìn. Kò ní gba bẹ́ẹ̀ lọ́dọ̀ yín. Àmì. Ẹ dákun gbogbo ojo kó mo fẹ́ kí o. Ṣé mo ti kí màá mọ̀ pẹ́ bìyí? Yóò máa da sí ni. Àmì. N bá ń wo àfáà lérí nẹ́ẹ̀tì inú mi ó sì máa dùn. Bẹ́ẹ̀ni. Ó tún ní nta àjọ sọ pẹ̀lú Mùsà. Ẹ máa pè mí èmi náà palẹ̀ má dání ni. Kí ló dé? Àṣàgbákò ń di kéwù. Àájáde tán ni. Òsín tó fẹ́ ṣẹlẹ̀ ẹ̀ka. Bàbá mi lọ ṣe wáàsí ìjọba ń bára kù. Ìjọba òṣìṣẹ́ ó sì sá ó darí dé. Gbogbo ọdún tó fi ṣe wáàsí wọn ẹ̀yìn bẹ́tẹ̀ kan tẹ̀. Àgbà tó bá kú. Àgbòrẹ́sì làwọn máa ń kó dáre wálé. Ẹ̀yìn ó sì wá fẹ́ lo eléwé ìran táyà ló máa wá jà. Wọ́n yìí kù ṣe jára àdúgbò wa ń bẹ̀ ni. Ọlọ́run máa pa àlẹ́ yìí. Sẹ́ríkẹ́ igun mẹ́rẹ̀ ni mo ti kí. Máṣá ọlọ́. Mo darí kíkì mi sọ́dọ̀ wákìlì mùsùlùmí. Àdáwọ̀ lọ́wọ́ ọ̀dà. Ìwà tẹ́ ń wù tí gbogbo ayé mi sọ̀rẹ́ndà fún ọlọ́mọ gbà wà náà lọ́wọ́ yìí. Àmì. Ìyẹn di oyè kò ní kára àdúgbà fún o. Ó di lọ́wọ́. Kódà ọmọ tó bí lè má gbà fún. Wọ́n wàá lóhùn náà nù. Èèyàn ńlá tẹ̀ ń wábọ̀. Bẹ́ẹ̀ bá béèrè rẹ̀ lágbolé ọ̀nà rẹ̀. Wíńdò rẹ̀ tó sílẹ̀ ń lé bá. Tọ́nàfìrì bá ẹ̀jẹ̀ ń bá yín ojú sọ. Ó wàá wò pé sẹ́ni bá ń wábọ̀ náà ni. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún mi. Alhamdulilá. Gbogbo èèyàn kọ́ ni tẹ̀síkírù máa mú. Kódà bó bá mú àwọn nǹkan ló tún gbọ́lẹ̀. Sọjí. Lótú bọ́lẹ̀ lára wọn, gbogbo èèyàn kọ́. Àmọ́ kò sí ẹni tí wọ́n lè mú. Nígbà tí àfọ́ ọlọ́dún rí yín nísìnyí, inú àáfàá tó wá dùn yàtọ̀ sí dùnú tínú wọn dùn nígbà tí wọ́n rẹ̀ yìí. Àdúrà kan ní ṣe fún yín. Amina. Èèyàn dàgbà títí títí débi pé wọ́n ń tọrọ ọkú fún un kò tí ì dàbí kúkú. Kókó yẹ owó orílẹ̀-èdè kọ́mọ tọrọ ọkú fún un kò tí ì dàbí kúkú. Sọ̀rọ̀ pé ikú tí kálukú máa tọrọ bí ọlọ́run máa ṣe é òun ni kí n fọmọdé kú. Ìyún náà tún tí ì dàbí kúkú. Kò dàbí kúkú fún ọ kó o fọ̀dọ́ lọ. Níjọ́ tí ọlọ́run fẹ́ pa Khalilu. Anabi Ibrahim. Ọlọ́run wa ń tijú kó mà bí ó ti rán àṣàrà ìlú lọ́kọ́lọ́ pẹ̀mí ẹ̀.
o wa so filmu fun o se kini o ya filmu fun o wa ni pori baba arugbo kan tin nibi tin lo o wa pade baba arugbo kan o wa ri pe baba arugbo yen ni di onje naam inwa ro lonje Allah ida kanu da meta ni nbo senu ida meji yoku enu ori fa inda pada la ilaha illallah anabi ibrahim wa se wala siti o to fi di baba rugo yen tan nda to pari tan ona olohun ki lo sele olohun lo ti dagba ji gbogbo ti n sise ti kose la ilaha illallah Alaa Ibrahim ni Alayhi salatu wassalam. Sebe mi na se to re ni gugun, se bi o ti ninu, Olorun ni bi o ti ninu. Ah, o ni amiti ni what allazi yanfa'u lil maut. La ilaha illallah. Asiko gba ti ko ye mi. Asiko gba na ni o pa mi. Salam, sama pe kiyan tu dagba ju na. Abuku tun bembe eyi to wa buru du ninu ku ohun le ni to ku taye wa nbere pe se nbe laye tele a ma pe nbe ma ohun ni o danu ku e ni wo amina amina ke to ba champion bayi ni du egba e ba la america e ko gugun eleru o mama bi jaja le ju sa ko jade mi e ma jo jabo lapo lo nkan de ma se mistake gbagbe o ide ba ide ni do se ti ole gba gugu wa ta joko yi lasan ko joko eh ani wan jade lasan wa eh aposo o so re to wa bo ti wa ye to wa ba ku e asan ko la joko kaka fi mo pe ko wa nbe laye la bi ko security ki Allah ni ko ti security mi are ilaha illallah ano be do mare le o si in be no afa ni to bo na tin pe kiri na fa si re ere ni wakumullah e je na sanu wo ko ki olodun eni adawallah ayata enti ima dun ma mi du ni kiyan mo re Ẹlòmí fi mí sínú pósítà Ọlọ́run kádà pé lè lọ. Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tí Ìmáàmù Sáyẹ́ǹtì sọ. Eré ta bá dé bí o. Lẹ́yìn ìgbà tẹ pè mí lẹ́ẹ̀kan, ẹ wá máa gbogbo ẹni tó nífẹ̀ẹ́ ni ẹ wá rán wọn. Màdà ẹ má wọrí èmi kẹ́ mọ̀ pé àfa àfẹ́ràn mi. Ìnṣà Aláwọ̀ ìwà. Àmọ́ ìwà àtọ́tọ́ wá sí mi ni pé gbogbo owó tó wà ń bí tó ni owó tó fẹ́ ná o wá káwọ́ rọ̀ títí oòrùn oríire rẹ fi wá wọ̀kùn kí lọ máa rẹ fẹ́ dé bá. Nǹkan mi ń bẹ lára ẹ̀ tó fẹ́ ná àti sultan al-mufassiri. Àbámọ́ ńlá ọ̀hánà ọ̀bọ̀ sàlọ́ọ̀lù ọ̀bùnìkà bíbí ọ̀bọ̀lá ti bẹ̀rù se mo sọ pé àwọn àfáà tó ń bọ̀ ẹ fi wọn lẹ̀ ní àjò kó ń bẹ̀rù náà. Sọ́nà ìwọ Bùrìkà. Afa Ọlọ́run kẹ́mi ẹjọ́ kó síbi tí ti máa rí yín. Èmi tẹ́mi wá wálẹ̀ wá gbádá. Wọ́n láwọn ò rò pé wà. Afọ́nà àká ìkan ní Asọ̀dàkọ́tù. Èyí tí wọ́n ń pè ní Sàárà. Lẹ́yìn sàtí bẹ́ẹ̀ ni bá ń bì ní bẹ́ẹ̀ni. Gbogbo ọgbà kéése pẹ̀lú owó. Gbogbo àwọn àfáà ẹ má jà máa ro kápẹ́ ẹni tí ò bá ti lówó lọ́wọ́ kò lè ráàánú gbà lọ́dọ̀ wa.
Allah. Inu ti n tuju elominu. Afa wa Jackman wa mo lu bi last year. Ya Allah hayata. Mo wa pe won mo wa ki afa. Afa ni Molana Kibu. Mo ba yin dupe lodo Olorun. 20 years pe gbogbo ti tele ba. Alhamdulillah. Gbogbo ti baba yin fi ile, a to ju won lo, to ju yin lo amin. Gbogbo won si turi won pe won duro itakan yin ke. Bawo le se manage won bi se. Iyan lo hun fi gba fun yin pe ah e to si khalifa. Alhamdulillah. Mo to wa tun o peda. Alhamdulillah. Ki la fi ko mi ma se. Eni ti o lowo emi o so pe ke se yan. Hai. Afin to ni lara ti o ba fi pe re deyan. Hai. Eni na so ni se ele fun mi ko bo ti mo fi te. Lo ko si. Kora le kan temi ati ti su lo soro. Ah, to soro mi pe ko lu mo. Ah, npo. Ile wa le ba. Nitori pe ko si jo te pade mi lode, te yi ki mi pelu oyaya. Allah, ti mo ye edun. Kora e tu pa mi ya foto. So eni din po leun to ba ma yi e. Eni ti o ma binu orire re lowo o ma ti si o. Kami ibu ti sa, mo ti sa ka ko te. Imare ni si mi. Tun ma gbe ere t'Olorun se fun o awa na support re o sara lohun na bi e ti dupe feni ti nawo be na le bo dupe feni ti nori o wa ninu re odu o ikan re ni si wo lanu e ni o ti pe sharia Olorun ni ndajo kan Allah o ti rẹrin si o basasatu ni waji ati yatun taniya wa busra lil sa'il inu yin ma dun lodi olodi alhamdulillah ninu n temi n so lara yin nu tabi ti salamatu sadaqatu na wa usmu ladisi sadaqatu oro re oro ti tun kan se ẹnu ẹni tí ń bá ti ń jáde sàrá ní sehun ẹlòmíì ò ní owó àmọ́ ní ọ̀rọ̀ tó wọ́n fi jáde irú ẹni ti ra idu wa yìí nísìn kò sí ẹni tí máa bá ìjókòjá tó tó ra idu tí ra idu bá ti yẹ lórí ikú ó ti bàjọ́ kó ń jòkó jẹ́ owó kan owó lọ́wọ́ kan owó ó sùn òun wa ní èpè ó wá ní ẹmú owó wa tó ń bọ̀ ń bá gbọ́n bá tẹ̀. Ilé ya yóò mọ̀ pé òun sì ò léèrè. Allah. Ọ̀rọ̀ rẹ̀ gbogbo ọ̀wọ́ tó lówó nínú alásàlátù ni nínú jàmá lọ́rọ̀ rẹ̀ lẹ́nu. Allah. Ogun wa lè dúró lẹ́yìn àgbo ohun àkúnní ṣàdúrà fún wa. Àwa tí mo wá náà náà máa ṣe fún látàárọ̀ wọ́n gẹ́gẹ́ ti ṣépè fún rẹ̀. Allah. O lọ́rọ̀ rẹ̀ lẹ́nu. Pásítọ̀ làbíìsì. Ìyẹn jẹ́ pọ̀ lọ́dọ̀ àwa mùsùlùmí. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ tó dáa gbogbo ẹni tí bá máa sọ sàrá náà ní sùn. Allah. Now. Fúnmi ò tẹ́ mi sàtàtà fún. Ìmọ̀ ìdáná oúnjẹ fáwọn èèyàn sàrá ni àwọn bàbá ńlá tiwa ikú epo jọjọ oníjọ kìíní àná oúnjẹ mi oúnjẹ wọn à ní ìjòkó záríà kí má dáná oúnjẹ gbogbo ọwọ́ tí wọn àlejò bá ń wọ wálé tẹ ẹ bá dáná fún wọn ṣe sí ní òní padà fọlá pìtàn. Bẹ́ẹ̀ ni máa dá sẹ́rí gbogbo wa àjàlá agbọ́lọ́ǹgbọ́ ni àgbọ́lọ́ǹgbọ́ ìgbọ́lọ́ǹgbọ́ òun kò dọ́kà wa àmà kọ́lọ́hún máa yín máa ń ṣàdápadà ń ta abáná. Ọmọ gígé dàǹgà náà ni mi ò fi ní wọlé bọ̀rọ̀ bí ń bá ń sì ń pọ̀ sí kò ní sàlùbáríkà ń bẹ̀ àìsàlùbáríkà ń bẹ̀ ni pé ó rí pé ń pọ̀ àmọ́ ò ní ní kí. Ọmọ wàyí bẹ́ẹ̀ mọ́ ọ̀nà tààmà aláhùn bí i bí sí kì í ná wọ́wọ́ kì í mọ́ wá sí ìhà. Nínú kí tó ń jẹ́ sàrá táàbì ìṣẹ̀lẹ̀ bí ẹni bá náwó òun ni kí ni. Kí a máa dáná ó máa ṣe ń jẹ fáwọn èèyàn. Bàbá wọn tún ni ní mùsùlùmí bàbí bọ́ọ̀lù ìlúwẹ̀ ìbí ṣàdàkọ́ tó. Gbogbo ẹni tí bá máa ṣàdúà fọ́ máa yẹ
fún mùsùlùmí ẹgbẹ́ tí ò sí mẹ́ sàrá ló ṣe. Ọmọ tí ẹ ṣàdú ojú. Iná lẹ wí nísìnyí ẹni jẹ́ tí mo dáná kí bílá ṣàrá fún mi. Ẹ ṣàdúà inú yín bàjẹ́. Ẹ ṣe. Èmi ṣàdí pé fẹ́ràn mi, èmi ò mọ̀ dí. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá fọ nísìnyí. Mo pàdé ẹnìkan wọ́n jọ pé wá lóde adẹ̀jọ́ lérí síra wa. Bọ́mbà tó bọ́mbà. Èrò wa pọ̀ pé nǹkan ṣe léni. Òun kó tiẹ̀ dání èmi náà lọ tilétilé. Òun náà ní ó kọ́kọ́ ṣe wáàsí. Nígbà tí ó ṣe wá parí wáàsí ó ní tóun fẹ́ fi jẹ́rìí wáàsí òun. Òun náà kí bìlà ṣẹlá fún wa. Máa lọ lé. Máa gbé kọ́ọ̀pù bọ̀. Tò já sọ́jà yẹn tijọ́ mi mo gbé kọ́ọ̀pù fọ. Wọ́n ti dákọ̀ bàbá mi ni o gbọ́ kẹ̀kẹ́ mọ́ o. Ọ̀la ìmọ̀ fi ẹlẹ́ ni ẹ o. Ṣáyẹ̀ wò. Kódà tó o bá fi fún mi ní wọ àjẹ́. Fi ẹlẹ́. Ṣé mo fi àmì rẹ̀ ni? Ṣé kò ń ṣáyẹ̀ wò? Oníkù kan nù tó fẹ́ jèrè tí ó gbó. So, gbogbo wọn tó wà ń bí wọ́n àṣì àkọ́kọ́ nù lára. Abọ́lọ́dún. Bó o gbowó, ìwọ náà máa dunú síta ń tọ́lọ̀ ń bá yàn. Bó o gbowó, máa sọ̀rọ̀ rẹ síta ń tọ́lọ̀ ń bá yàn. Bó bá ti ń bọ̀ nílẹ̀ máa rọ àmàdájú nìkan ti ń dì kí. Ìgbádìí wo nìkan ní ṣiṣẹ́? Gbádùn ti ń bẹ máa kọ̀ á nìyí. Wọ́n àṣì kejì. Kò sí ẹni tí yóò fẹ́ jẹ́ kí wọ́n pè òun lẹ́ni ọlọ́run. Ọgbẹ́ ẹni ọlọ́run ni kí wọ́n pè ẹni mùsùlùmí. Àwọn akọ́rò. Torí kò sẹ́ni tó jèrè tó tó mùsùlùmí. Ọlọ́run ni kọ́dé afúláàlì mòmìnì. Kọ́dé afúláàlì mòmìnì. Ọlọ́run ni àwọn mòmìnì ti jèrè. Ọlọ́run fi sẹ́láàtì ìkọ̀ọ̀tì. Ọlọ́run ni gbogbo mòmìnì wọ́n ti jèrè. Ó wá fẹ́ kantí wọ́n fi jèrè. Ó wá ta lọlẹ̀ bẹ́ẹ̀ ti mọ̀. Ànábì wa mú nù tó bọ́ lọ́dọ̀ ọlọ́run. Òun wọn náà tún wá sọ tiẹ̀. Ó ní lára nǹkan mẹ́ta lẹ́sìn máa dámú mi nímọ̀. Ìgbà ọ̀rọ̀ tó sọ kò dọ́kọ̀. Ẹ dákun wọn náà máa gbọ́ mi. Nàìjíríà lé. Nàìjíríà ò fọ́ rárọ́. Nàìjíríà ò rọrùn. Ó rọrùn fáwọn kan o. Ọ̀dọ̀ tiẹ̀ ni òde o. Owó nìkan kọ́ ní jẹ́ rọrùn o. Kárin olówó ni ò ní fọ̀tànbalẹ̀ o. Ìmọ̀ nìkan kọ́ ní jẹ́ rọrùn o. Kárin onímọ̀ ni ò ní fọ̀tànbalẹ̀ o. Ṣé ń tọ́lọ́run ṣe fún ọ̀hún? Ṣé o ní fọ̀tànbalẹ̀ lélẹ́? Ìyẹn ní jẹ́ oríire. Ọlá àyẹ̀mọ́ gbẹ̀dọ̀. Ànábì ni ẹni tá a lẹ pẹ̀lú lórí ire. Mọ̀mí ni òun ni ta ni. Ìgbà ọ̀dọ́gba ṣàdọ́gba. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀. Tó wá sòdodo nílé ọ̀rọ̀ tó sọ òun. Mọ̀mí ni mi o. Tí o purọ́ nínú tó sọ. Ẹ̀rọ́kun ń tó ba Nàìjíríà jẹ́ ni pé gbogbo ẹ̀yin tẹ kàńpẹ́ẹ̀. Ipẹ́ ṣe wá dáadáa ká dìbò fún yín. Nígbà tẹ ẹ wọlé tán kí lè fi ìyà jẹ bàbá yìí. Ẹ sínú olóríire o. Gbogbo ẹnu mo fi sọ. Ẹ sínú mọ̀mí ni. Ara ń ní àwọn èèyàn. Ìyá ń jẹ àwọn èèyàn. Ẹ wá mú àwọn ọmọ yàwú yàwú. Ẹyí kẹ́kẹ́ yàwú. Ọwọ́ ẹ̀yìn tó máa tún wá kó fún. Àwọn ti sẹ́ ẹ. Wọ́n wá kó èrí lé àwọn nǹkan lọ́wọ́. Wọ́n tún yẹ wá kó fún wa. Ẹ̀yin náà tún sẹ́ èrí. Kókó obìnrin ẹ wá kó wá dùgbò. Ẹjọ́ wa ń pín erí ibú. Ara ń ní àwọn èèyàn. Ìyá ń jẹ àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti dolú só. Kò wú sẹ́. Bá ti ń ba sùn nínú rẹ̀ ń bàjẹ́ amájú lọ́dẹ̀. Ọkọ ló ti kú yìí. Kí lọ́ọ́ má fẹ́ jẹ? Gbogbo ọ̀pẹ Yẹmí ẹ máa wọlé. Ṣé mo sọ pé gbogbo àwọn àfáà tó ń pọ̀ ẹ gbàlejò gan yà yín? Àfá Bíbù. Ìjọ ṣàdúgbò dákọ̀. Ẹ dákun. Bẹ́ẹ̀ ẹ ṣàwọn olórí wa nìkan. Àánú súnà ni tẹ̀bùlíìgì ni sálàfí ni ṣàdùkú nílẹ̀ ń parọ́. Ọmọ wọ́n yìí bẹ́ẹ̀.
iwájú ni àfáà náà ń parọ́, àwọn súnfí náà ń parọ́. Àmọ́ wọ́n bẹ̀rẹ̀ látòkè ni o, ìwọ́n ṣe kí ni, àtòkè ni wọ́n ti bẹ̀rẹ̀. Ọ̀sẹ̀ ni ó ń gbogbo àtọ́jú ẹ̀mí owó àwọn ọmọ òkú wọn fún wọn mọ́, wọn fún wọn mọ́, wọn fún wọn mọ́, wọn fún wọn mọ́. Bọ́ọ̀lù ẹ̀rọ ní bí ẹ̀ ń fọwọ́ ṣètọ́ náà, àlọ́ bá kọ́wọ́ sí ti bọ́ọ̀lù wọn fún wọn kà. Owó tẹ̀ ń gbà lọ́dọ̀ ànẹ́bì bẹ́ẹ̀ torí ọlọ́run gbà ẹ̀ wá ń lọ kó fún Amẹ́ríkà. Ó bá sọ̀mù. Ìgbà ọ̀hún ọ̀dọ́gbà ọ̀pọ̀ wọ́n ìgbà ọ̀pọ̀ ọ̀dọ̀ tẹ̀sẹ̀. Bẹ́ẹ̀ ìtàlẹ̀ pẹ̀mú nìyí ìsá àdẹ́fà ó gbọ́wọ́ àwọn àfáà náà ìró sọ̀yàndé yẹn yóò tún máa ba tèèyàn jẹ ni. Gbogbo wa náà a lè tẹ̀lé ọ̀rọ̀ ànẹ́bì a lè tọ̀rọ̀ ọ̀rọ̀ ọlọ́run kódà ká tíra ìrẹ̀wò. Ẹlẹ́kẹ̀tì. Wẹ̀yìnbá wa ń bẹ̀ ń tẹ̀sẹ̀. Ẹlẹ́kẹta. Wẹ̀yìnbá tùmí náà wọ̀ fẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta nu. Alákọ̀ọ́kọ́ òun mo fẹ́ wá lò. Njẹ́ àfi wá mà bẹ́ẹ̀ ni pé àfáàwọ̀ àgbà àfáàwọ̀ Mansour gbọ́dọ̀ mẹ́rin. Ojú òkó ń ṣe wá sí njọ́ kan. Kàkọ́ àmọ́ra ju ló ń bínú ìmọ̀ àdìrú rẹ̀. Bá a ti jókòó yìí, ọkùnrin kan bá dìde nígbà tí ń gbọ́ wá sí. Ó dìde nígbà tí ń gbọ́ wá sí. Ó ní ẹja kùtà ni ó sànù mí. Tí ó fún mi ní £4. Kàkọ́ àmọ́ sùúrù náà máa rí mú ní ẹgbẹ̀ wọn ọ̀gbẹ́ ìbẹ̀rẹ̀ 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 ì dábàá má fi bíìlì pariwo àyè gbẹgbẹ bíìlì wa bá wa ń gbogbo ọgbà ẹ sàánù mi. Irú àwọn kíni mùsùlùmí yìí ń bẹ́ ńlẹ̀ wá nọ́mbà wọn kan àwọn ni wọ́n máa pè. Ayé ọ̀dọ́ wọn ní sun kó sí kílọ̀dọ̀ tẹ̀mí ìtẹ̀mí ní nílẹ̀ mi náà yìí. Èmi ò lówó tálíkọ̀ ọlọ́run ni ẹ wo òun náà tún dáwọ́ fún mi nílà yìí nísìn mọ́tò tí ń kún wọ́n bù mí ní. Aṣọ tí ń bẹ lọ́rùn mi yìí wọ́n bù mí ní. Ọ̀dà bàtà ẹsẹ̀ mi wọ́n bù mí ní. Ṣé ìyàgé mo sọ pé rọ̀ ọ̀gá kódà àgbò yìí wọ́n bù mí ní. Obìnrin nìkan ni ẹ̀bùn mi. Ní ìtẹ̀ wá lórí rẹ̀. Ẹ ń wò mí ni kí n lé ní obìnrin. So ó máa wá pẹ̀lú àwa ọmọ òrukà yìí ní ẹ̀dá kùn lẹ́yìn kò pè mí kí wọ́n ṣe wá sí i má gbẹ bíìlì wa má gbẹ bíìlì kankan wá sọ́dọ̀ mi. Kò wá bá dùn à ní n bọ kó mọ̀ rẹ̀ ń kéwù kí n sọ́ dé yà. Má ẹ̀dá kùn mo lè bọ ọ̀dá kò kí n bọ ọbẹ̀ lọ́wọ́. Kètò ná wọ lọ́wọ́ mọ́sálásí tí mò ń kọ́ lọ lórí nẹ́ẹ̀tì. Lọ wo bó ṣe tó tí n bá láṣẹ yọrí ìwọ̀n ẹ̀yìn lẹ́ẹ̀padà bú mi ẹ̀ ìwọ́ tó gbowó lọ́wọ́ mi lẹ́yìn òní náwó. Kí ló tàn mí kí ni wọ́n ń wò tó mọ̀ rẹ fi lọ kó sí kàǹgà. Wọ́n lọ wẹ́n tó fẹ́ yọ ni. Dámi lóhùn. Bàbá àtàwọn ọ̀rọ̀ tó tàbá ìbà. Ìwọ́ tó bá lẹ yorùbá ànábì òní sí òfò. Àbá Mansour wá ní ta ló fẹ́ fún. Tí ó fún tí ó sànù rẹ̀ bẹ́ẹ̀ ọkùnrin kan bá dìde. Nígbà tọkùnrin yìí dìde ó ní ilẹ̀ ní ń bèrè ó ní ń bèrè sàrà èló ó ní £4 ó yà dámi lóhùn àbíkù. Bùbọ̀tán ni ọ̀nàrọ̀kì kò tẹ́bí ọ̀wọ́ ìpìlẹ̀ ìtìkì. Ó ní owó tí mo fẹ́ kó kalẹ̀ yìí ó lánìyàn nu gbogbo ẹni tó bá lóhùn sóore fún ọ níwájú ìláyè. Wọ́n náà má takun pé ọlọ́run ni kò sẹ̀san o sẹ̀san o sẹ̀san o nítorí ijọ́ tó bá sẹ̀ yóò ní ṣe báwa là ṣe báyìí fún ọ. Njọ́ náà ló mọ̀ pé kèé ṣe níwájú ìláì tó wá pé níwájú ìláì ni kò yẹ kó tó rí pété pé ṣe bá ṣe báyìí fún ọ. Tètè wọ́n ń kẹ́kọ́ fi já a padà fún tí òfin ní jẹ́rẹ̀gún
se ba wa la fun olowo njo ni se demina ti sa diwa fun o sta mu ti lo ba e amo mi takan le meri yo sere gun ni oneri yo tu sere ni o pa re allah taala la abudu ana rabbika fadhillani bi nafsi a eru wa di de ninu wa o wa ni owo te bere te ni ko fun okunrin yi ohun ni ama ani anbele ri e akoko ani anbe ni pe eru ni mi se o mansur e ba anbele on ko lo yo mi ko lo ko eru wa na ba ti o ba ti o la ni ti ni ni na o ko wo to nbe ni ayi o ja si pe o le damu mi nigbo to ba ti gbo hanu olowo leri fonu o pada leri fati o wa pe ọkọrẹ kò bí ẹrú ayé náwó tó kẹjú parí wà náà dada ẹlòmíì ẹgbẹ wà sí ṣe rire agbọdànù ni máa gbọ nígbà tá a fà yẹn ń sọrọ ní tẹ ń pààyàn lẹrìn gan púpọ àwọn àfáàtà máa pààyàn lẹrìn púpọ sáàsì láti jẹ náà àwọn àtàná wọn máa ṣe wá sí àwọn yẹn máa sunkún ni àwọn tí ń gbọ sunkún àwọn ẹni tí ń wí sunkún. Àwọn anífin ẹni là ń pa ara ṣé bàbá suwé ni wá ni mo sọ bẹ́ẹ̀ ń lọ ní jòní ilẹ̀ ń dá o ní àkọ́kọ́ àníyàn nù ẹlẹ́ẹ̀kejì àbí. olólo sì ni bí gbogbo owó tó bá ti wú aju àwọn àáfàá wọ́n ti jẹ́ ọ̀tán lẹ́ẹ̀kan wọ́n ní bí kálukú wa ti jáde yà jáde lásán kìí ṣe pé oògùn làdì sára ó kọ lọ́hùn-ún ni a sì tún fa bí ẹlòmí ò mú fóònù dání ó rò pé ń tẹ fóònù mi íńtì láwà lórí fóònù mi a jáde lásán wọn á wú sọtẹ tó ọlọrun wọn lá gbogbo àwọn ẹni rẹ tó dúró yìí wọn láì tí ń jẹni rẹ jùlọ wọn tí ń mọ ọmọ mi ti ń ṣe báyìí mọ́sàbá yìí padà ó rí pé ọlọ́run ó bà á because pati ń pìtà àwọn ẹni ọlọ́ọ̀yì ọ̀rọ̀ bàbá suwé lẹ́lòmí ò pè ẹlẹ́ẹ̀kejì nu. wọn lọ ẹlẹsẹ ni méjèèmí náà máa pé ń dẹsẹ bàbá lọhùn kó lọ ń feríjì mi ẹlẹkẹrin. ṣàbí olè fásitì bíi ìpínlẹ̀ ìsìnlẹ̀. ológa mi tó rán mi iṣẹ́ tí ń gba bẹ̀rẹ̀ tí ń gba sálárì kìí ṣe mùsùlùmí. ọ̀la ẹ bá ń bẹ lọhùn kó lọhùn kó lọhùn kó sọ ọ́ di mùsùlùmí ó ní ṣe mẹ́rẹ̀ rinù ó ní mẹ́rẹ̀ rinù. ṣé mansuru bá tẹ ó bá ní ó tẹwọ́ ó bá ké kàn àdúrà ẹni tí ó gbà lẹyìn tí wọn ń ṣàdúrà tó tẹwọ kìí ṣe ẹni tí wọn ń ṣàdúrà tí ń ràn kàn mí. ó padà délé. padà bá wọ́n ṣe kíkú. àwọn ààrẹ bá sọ fún pé. ó ní kí ló dé tó pẹ́ èèpẹ́ tí ń bá ran ṣe báyìí kí ló dé tó wá pẹ́ lẹ́nìí. bàbá náà àtàrí tí ìpèsè ṣe mọ̀ sí orí kan mọ̀ mọ́. a ò ní ń lọ mo wá kọsẹ̀ bá wà sí àfáà kódà bó bá tẹ̀ rí bàjẹ́ wa tá a ṣe gbé ẹnu ẹ sọ̀hún alukurani ti ń bẹnu ayé iwájú tó ayé ẹ lọ èèyàn ni wá ìdí èèyàn ó gbé àwa náà àfáà wo ní ń bẹ láàrin wa tó fi rọrùn kéwú ìmíra lábíkè kò sí àfáà tí ò máa dàrí mu nu wa àti kúlí sọmọ òyìnbó máa dàrí mu sọmọ sùdẹ́sì máa dàrí mu àwa tá a torí yí kéwú ẹ̀tún máa wá bú wa látàárọ̀ tàbí ẹ̀sìn bíi òbí ewu gan owó ni wọ́n ń gbà ságbà lọ́wọ́ rẹ̀ lánàá èló ló fún wa èló ló fún wa wàláì tó bá ní kírísítẹ́nì ní jálá gbogbo àdúrà rẹ̀ ló sì kú tán tó bá ní kírísítẹ́nì nínú jálá bí ẹyin mùsùlùmí wàláì ẹ lọ yí padà iná tẹ́nà sáájà tá n kẹ́ fún yín àkédélẹ̀ máa o torí bá dúà yín bá gbà ẹ padà wá mọ́ ayi padà wá mọ bàbá ni ẹ tọwọ ní ìsìntà sàdúà ẹ ṣe àmì nígbà ẹ bára mọtò ẹ ní gbẹwọdọ àbọ ọlọdún ìdígbẹ ọdọ yìí mo ti owó àdúrà ni. ó sọ fún ọ̀gá rẹ̀ bẹ́ẹ̀ ọ̀gá rẹ̀ wá ní kí ló wọ́n ṣẹlẹ̀ ńbẹ̀. yàtọ̀ ó ní mo sì tọrọ àdúrà mẹ́rin ọlọ́lá kọ̀ọ̀kọ́ ńbẹ̀ ọlọ́lá kọ̀ọ̀kọ́ ńbẹ̀ ni pé mo ní kọ́lọ̀ kí àfáà mansuru bá ń tọrọ kọlọ ń tu mí lẹ ẹlẹẹkejì ó ní ó tọrọ pé kí ọlọrun kọrọ mi lọrọ kí n kú òlólòsì ẹlẹẹkẹta mo tún ó tọrọ fún mi pé
كي الله كو فريجي مي الا كاري ولكن يقول لك ان تكون مسلما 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 تكون أنا oni oba o oga re wa so pe yi to wiun e lagbara re emi ko mo le foriji yan lo ni foriji oni won elekerin oni elekerin ni pe bo pi olo kojo aye ehun da o tu la na ka bi islam ko lohun ko fi o sinu islam ko ku onu ona to rin ko rin ona muslimi ibeye point ويقولون ijoka akoro lo odo babalaje babalaje te wa kuwa o tu wa wa lori net ni awon didu wa bani afa awon ti won lo bana lo bu o mi a se si ere ni abi were kun were jayi awa la fa o ma ke wo de ti le ma se waju afe ibi tu wa soro si awa lo sise lori e awa lo njo ni a lo ki won pe sara le babalaje ni eh ni sin ese wi nti mo nso fun yin o se se yeye ni eh inshallah nti mo nso fun yin ni pe dawla se o salati o ko da nte de lo da usa kan allah avan da ti pe tan ko to lo si da usa o mo tun tun so yi itan le baba mi mo npa so mo de se npa yen o gbe nti ju mi lo ko mo tun ta si so gbogbo won mo to nte na fa won ma kuro fa fa afa yi o ma yi o kuro fun oge ko si sabo si re ni eyin oni ah o tu to ro fun mi din ku o ninu ona nu ki n bo sinu islam ko ba wa ri be oni islam ko ma je ti wa rasulullah abuni ti se islam nu won ni na ti fe mi ma ko jo ni alhamdulillah oni ran ye ti ko wa ti wa ri latara mo ni bi ko te ri nkan kan ko ri nkan kan asan ero eleri re ti wa npe ti o o ko ni nkan fu o ko ti o le pare ni olorun wo la nabi wa muhammad mere ri ta olorun gba fa fa yi olorun gba fa fa yi abo olodun emi abo olodun emi afọlọ ọlọrun bẹ yin afọlọ ọlọrun bẹ lọrun fun yin ati gbogbo ẹni ko yin lapa ati gbogbo ẹni tẹ fẹ fun loye ni afawọ ọlọrun bẹ ẹni lọ fun loye afawọ du ọlọrun ba gbadura mẹrin fun yan ọlọrun ba gbadura mẹrin fun yan yoku ko fọwọ mu ọlọrun dakun atẹwọ rẹ bayi suratul fatiha ni wọn ta fun wa nigeria o fara rọ ọlọrun jẹ ki ara di awa gbogbo àwọn ẹni tí wọ́n ń rí
aini ri mama fi sinu oro eni ti o eri se un na leni ti o ma ri se un na leni ti o ma ri eni pe mato debi ma jo fese ni kain ma jo fese ni kain eni fese ni debi se lo no fo un na ma ye re daniel ti na wo ta dua re o gba lo tewo re leje ebo mi ma kara sa dua ko ni tewo ni tewo olohun Amina. Ya Allah.